máa rẹ́rìn lejú sọjú nù. Person wey go bless you no go stress you. Indomie, spaghetti, gbogbo àwọn apáta ló kún sórí Ayekooto tí náà pè ní Ayekooto because a máa sọ òótọ́ ọ̀rọ̀ a ní parọ́ mọ́ yẹn ayé láti pè ní Ayekooto. A dẹ̀ mọ̀ pé lóòótọ́ ẹ̀yin èèyàn yìí lóòótọ́ ẹ fẹ́ òtítọ́. Ẹni sọ wípé ọbẹ̀ ò kì í mì, àwọn èèyàn ń pè ní Olúwa Ọlọ́run alágbára nítorí máa ń sọ kí wọ́n fẹ́ wọ́n ní ọbẹ̀ ò kì í mì níkún àgbà, bẹ́ẹ̀ ni mọ́ mi ọbẹ̀ Èkìtì á sọ pé ọbẹ̀ ò kì í mì níkún àgbà àmọ́ kì í ṣe ohun tó dáa. Ó mà ṣe o, àmọ́ kì í ṣe ohun tó dáa kéèyàn kó dédé máa kànyàn lábùkù ohun tí ò rí. Olúwa o, àwọn tí wọ́n tí ìlérí kí dá ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ lọ́bẹ̀ náà, ẹ má jẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ nítorí wípé àwọn tí wọ́n bá ní ìfẹ́ èèyàn wá sọ pé dákẹ́ ń bẹ̀, mójú kúrò ń bẹ̀, ṣùgbọ́n ṣé pain tèmi ń feel ẹ̀yin ń feel? Ṣé ó mà ṣe o, ní Yorùbá sọ wípé ẹni tó bá ní ìwọ tó bá abẹ́ni tó bá sọ kinní kan lu yàn tí èèyàn bá wá ju ògúlùtù, èmi ní ògúlùtù lọ́wọ́ tí ṣe bá bọ òkò lórí ọ̀rọ̀ dára. Mo sọ fẹ́ nìkan wípé àáfà fún 6 months ni then mo dẹ̀ ti draft mi yẹn mo ti draft ẹ̀ sílẹ̀ fún 6 months topic ọ̀kan dẹ̀ ni. Mi ò mọ̀ pé àwọn tó ti sọ̀rọ̀ sí gan tó ti bú gan tó ju 52 lọ wọ́n ti fún mi láwọn èèyàn míì mi àti fún mi láwọn another 10 míì ni wọ́n tún send sí mi nísìn 10 èèyàn míì tó ti bú with details bó ṣe bú wọn lé ọ̀rọ̀ owó iná ni ó sì wá ń bú àwọn kan gba owó. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mr. Gbájé Wàsíù Fẹ́mi ẹ ṣé mo rí yín àti Ọmọ́tọ́lá ṣé Ọmọ́tọ́lá ni Ọmọ́tọ́lá bàbá ìbejì àbíkínà kan síbẹ̀ mo gbọ́ tí yín. Ẹ jẹ́ ká lọ sí ìpele míì. Yorùbá ẹ jẹ́ ká lọ sí ìpele míì. Mo ti pa àwọn méjì wọ́n ti mẹ́sẹ̀jì mi different. Ẹ jẹ́ ká lọ sí ìpele míì ṣùgbọ́n ní ọjọ́ tó bá tí ò bá jáde tí ó sọ̀rọ̀ nípa ẹ̀ ẹ má bẹ̀ mí jọ́ tí mi náà bá jáde mọ́ o. Mo ti fi ọ̀wọ̀ fáwọn tí wọ́n ẹ̀yin tí ọ̀wọ̀ yẹ kì í dẹ̀ tún ṣe ẹ̀yin ni àwọn bàbá mi kan náà ń bẹ bàbá mi kan náà ń bẹ bàbá méjì mi kan náà ń bẹ tí wọ́n pè bóyá bí last week tí bàbá yẹn sọ wípé àwọn ò pe dára ń sìn àwọn ò bá sọ̀rọ̀. Mo mọ̀ wípé nínú kí wọ́n pè kó má gbọ́ torí pé láti ìgbà yẹn àwọn bàbá yẹn ò bá mi sọ̀rọ̀ wọ́n dẹ̀ ní pé fún mi nísìn àwọn máa lọ pè ń sìn nígbà tí mo dẹ̀ mọ orí èèyàn tó jẹ́ pé kò ní dá wọn lóhùn ṣùgbọ́n mo tún fi ọlá wọn mo tún fi kún tòní torí mo fẹ́ bá bá tòní àmójú kúrò bẹ́ẹ̀. Ṣe rí ní struggle tájọ gbé dání yìí bàbá kan sọ pé òun lálàá mo sọ̀rọ̀ yẹn náà last week mo ní bọ̀ máa tún yànnà náà wípé Ọlọ́run a máa rán yàn sí yàn ní àwọ̀ ara ẹlòmíì. Ẹ wo arákùnrin tó sọ̀rọ̀ tó ní òun rí bàbá kan nígbà tó òun rí bàbá yìí kí òun náà kí bàbá yìí ó wá ní bàbá yẹn ní pé dákun jọ ọmọ mi dúró mo fẹ́ bẹ̀ ọ́ ńṣẹ́ ǹjẹ́ o lè bá mi jẹ́ iṣẹ́ tí mo fẹ́ bẹ̀ ọ́. Ó wá dáhùn pé bàbá irú iṣẹ́ wo lẹ fẹ́ bẹ̀ mí. Ó wá ń sọ fún wípé lọ bá mi sọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá ẹ gbọ́ lọ bá mi sọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá wípé kí wọn ó múra sílẹ̀ ogun ń bọ̀. Lọ bá mi sọ fún gbogbo ọmọ Yorùbá. Arákùnrin wa ń dáhùn pé tó bá jẹ́ kó bá ràn òun sí gbogbo ọmọ Nàìjíríà ni ó lóun ò bá rò wípé òun ò bá oníṣùgbọ́n ẹni yìí níṣe ló ràn òun sí ọmọ Yorùbá nìkan
òun rán òun sí gbogbo ọmọ Nàìjíríà. Ó ní ọ̀rọ̀ yìí ó wá ń sọ fún bàbá Niyas pé bàbá Niyas ẹ dákun ẹ gbọ́rọ̀ yìí yẹ̀ wò, ẹ bá mi gbé ọ̀rọ̀ yìí wò, ẹ bá mi gbọ́rọ̀ yìí yẹ̀ wò, ṣé bó ṣe rí ni ẹni yìí ẹni tó rán mi sí àwọn ọmọ Yorùbá nìkan, ó ní kí wọn ó máa múra sílẹ̀ pé ogun ń bọ̀. Òun wá ń bi ẹni yẹn léèrè wípé tán bá bí òun léèrè wípé ta ló rán òun sí wọn ń kọ́ kí ni kéèsì tóun ó fún wọn, ó ní kó sọ wípé ọ̀ràn míyàn ni pé òun ń bẹ lẹ́yìn wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa òun la fi fojú pa kínní rẹ, ọ̀pọ̀lọpọ̀ wa la gbọ́ la rò pé kò rí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa la gbọ́ òun ni a ò ṣe àtúnṣe àti àmúlò mọ́lẹ̀ wípé kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. A sì rò wípé ẹni tó ń sọ̀rọ̀ yìí níṣe ló kàn mọ̀ọ́mọ̀ sọ nítorí àbí níṣe ló kàn mọ̀ọ́mọ̀ sọ tó kó sí lẹ́nu. Kò rí bẹ́ẹ̀ o, ẹni tó rí àtẹni tó rán sí gangan lórí òun. Kò dẹ̀sẹ̀ yín wípé àwọn tí wọ́n jẹ́ àwọn ènìyàn nílẹ̀ Yorùbá wọn ò dúró láti jẹ́ kí àwọn tí wọ́n bí wa, àwọn babaláwa tí wọ́n ti lọ, wọ́n ń ké pè wọ́n lọ́sàn-án, wọ́n ń ké pè wọ́n láàárọ̀, wọ́n ń ké pè wọ́n lóru wípé ogun ti dojú bodè, Fúlàní ti fẹ́ gbàjọba mọ́ wa lọ́wọ́ tán. Ẹ jẹ́ ká lọ tún ọ̀rọ̀ ọ̀hún gbọ́. Bóyá tá a bá tuntun gbọ́, bóyá a lè bẹ̀rẹ̀ sí ní pín ọ̀rọ̀ yìí káàkiri, yóò lè ṣe wá láǹfààní wípé ẹnikẹ́ni nínú wa a ò gbọ́dọ̀ túra sílẹ̀. Ẹ gbọ́ tán sọ wípé ẹ jẹ́ ká lọ múra, ṣe rí tútúra wa sílẹ̀ yìí tàbí tá a bá ṣe ohun tó yẹ ká ṣe lásìkò, eléyìí lè kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá wa débi pé ó ṣeé ṣe ká ṣe kí ni o, kí gbogbo wa ó mọ̀ lè tètè débi tá a ń lọ, ká mọ̀ lè tètè dé, nítorí pé tá a bá múra sí àwọn ọ̀rọ̀ wọ̀nyí, tá ò fi ojú kékeré pa àwọn ọ̀rọ̀ yìí rẹ́, tá ò rò wípé ọ̀rọ̀ lásán tẹ́nìkan kan ń sọ lásán ni, ó ṣeé ṣe kí gbogbo wa ká jọ wà ní ojú kan àti ja àjàyè àjàṣẹ́gun láti rí i pé a ṣẹ́gun ọ̀tá arẹ́yìn òdì. Torí pé àwọn nǹkan wọ̀nyí àwọn nǹkan tó ṣe kókó nú ayé tí èmi àti ẹ gbọ́dọ̀. Ẹ jẹ́ ká jọ lọ gbọ́ bàbá bó ṣe sọ. Yes, mo láàlá kan kò jẹ́ di taratara yé mi, mẹ́ tí mo bá sọ tán kẹ́ ẹ jù kẹ́ ẹ ṣèwádìí nípa ẹ̀, tó bá di bẹ́ẹ̀ náà ni tó ẹ lè sẹ́ǹdì ẹ̀ sínú ilé, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ lè filẹ̀. Mo láàlá kan pé mo rí bàbá kan, bàbá náà ga díẹ̀, ó ga díẹ̀, ó wá mú ọ̀pá kan dání, ọ̀pá náà fi díẹ̀, òun náà ga, ọ̀pá náà pàpà ga díẹ̀, ó wá pàkàṣà, ṣe bí wọ́n jọ máa ń, bí àwọn àgbàlagbà ọjọ́ ṣíṣe máa ń ju aṣọ sọ́hùn, bí wọ́n ṣe máa ń ju aṣọ sọ́hùn, tó máa ń wá aṣọ tó máa ń ju sọ́hùn, tó máa ń ju sọ́hùn lẹ́gbẹ̀ẹ́ kan yẹn lọ́wọ́ òsì, ó fi aṣọ náà, ó ju aṣọ náà sọ́hùn bẹ́ẹ̀, ló jẹ́ èèyàn tó ga, ó dúdú. Lẹ́nu àlá yẹn mi ń bá tèmi lọ ní tèmi ni, ló sì pàdé mi, wọ́n ń sọ fún mi wípé ọmọ mi ṣe láfíà, mo kí ní bá ṣe ń kí àwọn àgbàlagbà jọ sí, bá ṣe máa ń dọ̀bálẹ̀ tàbáyà àgbàlagbà, la máa ń kí àgbàlagbà, mo kí bàbá yẹn lọ́nà oko ni o, n tiẹ̀ lè rántí ìlú tí mo di pàdé. Wọ́n sọ fún mi pé òun fẹ́ bẹ̀ mí iṣẹ́ kan sí mo lè jíṣẹ́, ní iṣẹ́, mo ní mo lè jíṣẹ́, àgbàlagbà ibi ọmọdé iṣẹ́ tì, pé mo lè jẹ́ṣẹ́, pé iṣẹ́ òun kí wọ́n bẹ̀ mí iṣẹ́ pọ̀. Ni wọ́n sọ fún mi pé kémi sọ fún gbogbo ọmọ Yorùbá, kò sọ ọmọ Nàìjíríà o, ẹ máa gbọ́ ibi tí ọ̀rọ̀ náà tiẹ̀ dé wá wú, ó wá dàrú lójú tèmi nìyẹn, kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé kí wọ́n lọ múra pé ogun ń bọ̀, kí n sọ fún ọmọ Yorùbá pé kí wọ́n lọ múra pé ogun ń bọ̀. Bàbá tí ń sọ̀rọ̀ yóò múra ológun, ó ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé kí wọ́n lọ múra ogun ń bọ̀. Tí wọ́n bá wá ń bi mí pé ta ló sọ fún mi pé kí n sọ fún àwọn ọmọ Yorùbá pé ogun ń bọ̀, pé kí n máa sọ fún wọn pé ọ̀rọ̀ míyàn ló sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ míyàn. Gẹ́gẹ́ gbogbo ìgbà tí bàbá yìí ń sọ nǹkan yìí fún mi lójú àlá, èyí tí ẹ̀mẹ́rin tó ń jẹ́ ọ̀rọ̀ míyàn kan, mo ní ọ̀rọ̀ míyàn.
kí n sọ fún pé ọ̀rọ̀ míyàn ló sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ míyàn. Lórí kí n sọ gbogbo ọmọ Yorùbá ni o, pé ọ̀rọ̀ míyàn ló ní kí n sọ fún wọn pé ogun ń bọ̀, kí wọ́n lọ múra pé ogun ń bọ̀. Tó bá jẹ́ pé ó sọ àwọn ọmọ Nàìjíríà tẹ́lẹ̀ nìkan ni ìgbádà, gbogbo ọmọ Yorùbá ló sọ, gbogbo ọmọ Yorùbá ló sọ pé kí n lọ sọ fún wọn pé ogun ń bọ̀, kí wọ́n lọ múra, kí wọ́n múra gidi, ogun ń bọ̀ o, ogun ń bọ̀, òun sì wà lẹ́yìn wọn. Ètò bá bí mi pé ta ló sọ bẹ́ẹ̀, kí n sọ fún wọn pé òun ọ̀rọ̀ míyàn ló sọ bẹ́ẹ̀. Ó ní bàbá mo lè gbọ́ o, èyí jíṣẹ́. Lèmi bá lọ, n bá tó kí padà, bá ṣe máa ń kẹ́gbàlagbà ní kí ìgbà tó sọ̀rọ̀ tán. Èmi tó bá tèmi lọ, ní bàbá pápá mọ́ náà. Ìgbà tí mo jí, orí àbẹ̀ sí fọ́ mi lákọ̀lákọ̀ ọlọ́. Ẹrẹ́ nìyí, nígbà tí bàbá yìí sọ fún un wípé dákun jọ̀ọ́, mo fẹ́ rán ọ sí gbogbo ọmọ Yorùbá, kò sọ pé òun fẹ́ rán sí gbogbo ọmọ Nàìjíríà o, ó lóun fẹ́ rán sí gbogbo ọmọ Yorùbá. Ìbéèrè mi rèé, kí ló dé tí Ọ̀rànmíyàn tó sọ ọ̀hún tó gba ẹnu arákùnrin sọ̀rọ̀? Tó bá jẹ́ wípé ó bá gbanu àwa oníṣẹ̀ṣe sọ̀rọ̀ ni, yàtọ̀ pé àwa oníṣẹ̀ṣe wọ́n sọ wípé ṣe bó oníṣẹ̀ṣe náà ni wọ́n, ṣe bí ọ̀rọ̀ ẹnu wọn náà ni, ṣe bọ́rànmíyàn náà ni wọ́n ń bọ. Ọ̀ kẹ́nìkan dífá kó wá sí àgbẹnufá tó ń dá o, nǹkan báyìí ló ń rí o, ìyẹn tí fá sọ léléyìí o, iwájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́ o, olùmúlọ̀tún ọ̀kànràn ló sì, àárín ìta ọ̀rin, má fi re pe bí, má fòlòlò fọ́hùn, kìnnìkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n á nítorí tó fẹ́ jẹ ni. Ṣùgbọ́n ẹni tí wọ́n fi ọ̀rọ̀ rán yìí, ẹlẹ́sìn mùsùlùmí ni, onílànà mùsùlùmí ni, oníṣe mùsùlùmí ni. Bàbá ìwá ní dákun jọba ń jíṣẹ́ o. Ẹ mọ̀ pé ẹni yóò ti jíṣẹ́ rárá, torí pé kò tí ì jẹ. Mo dẹ̀ ń rọ ẹni tọ́rọ̀ yìí kàn kó dàpọ̀ kó jẹ́ iṣẹ́ ọ̀hún, torí pé ó ń try láti béèrè ìtọ́sọ́nà lọ́wọ́ bàbá Niyas ni. Tẹ́ ẹ bá gbọ́ àlàyé ẹ̀ pé bàbá Niyas ẹ bá ń wò ó. Ó ń béèrè ìtọ́sọ́nà lọ́wọ́ bàbá Niyas, kò sí pé bọ́tàpẹ́ yín ọmọ Yorùbá Ọ̀rànmíyàn rán mi sí o, ṣùgbọ́n iṣẹ́ tó jẹ́ ìyọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ti pín káàkiri. Wípé ọmọ mi mo fẹ́ rán oníṣẹ́ o, jọ ṣé wàá jẹ, ó yàtọ̀ sí wípé mo fẹ́ rán oníṣẹ́ mi ò ní jẹ, ó ti dáhùn pé wàá jẹ. You have committed yourself to deliver the message to all sons and daughters Yoruba alone. Ó sì gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ ọ̀hún. Àwa náà tún wá ràn ọ́ lọ́wọ́ láti lè bọ́ gbé iṣẹ́ ọ̀hún, láti lè bọ́ ṣe evangelism iṣẹ́ ọ̀hún kó lè kárí gbogbo ọmọ Yorùbá, kí wọ́n lè gbọ́ wípé lóòótọ́ àti lódodo ohun tó wà nílẹ̀ yìí ò kì í ṣe ọ̀rọ̀ awẹ́wà, ogun ti débodè. Ìwọ tó ò bá gbàgbọ́ tó jẹ́ Christian, ìwọ tó gbàgbọ́ tó jó níṣẹ̀ṣe, tó gbàgbọ́ tó jẹ́ Mùsùlùmí, it's better kó lọ gbàgbọ́ sí wípé there is fire on the mountain. Fire on the mountain. Ẹ má sì gbàgbé wípé Ọ̀rànmíyàn ní òun bẹ lẹ́yìn wọn, ó ní kí wọn ó lọ múra sílẹ̀. Gbogbo wa la gbọ́dọ̀ lò làákàyè. Ẹ jẹ́ ń dá wa padà sí ibi tó yẹ pé tá a bá ṣọ́ra, ẹ̀sìn Islam yóò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ó wà nínú sàárè tẹ́ẹ̀dẹ̀ wọlẹ̀ tẹ́ ẹ bá múra. Tí ẹ ò bá ṣọ́ra, ẹ rò wípé ẹ̀sìn Islam yóò sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa yóò sì jẹ́ ká wọnú sàárè, torí pé ẹni tó rán wọn sọ pé òun Ọ̀rànmíyàn òun lòun rán yín sí pé ẹ múra. Àpẹẹrẹ kan ni bàbá wa Pẹ́là ní agbára tí ó dẹ̀ sí ẹnikẹ́ni tó lè kojú Pẹ́là tàbí tí wọ́n lè rí Pẹ́là mú. Ṣùgbọ́n wọ́n fi ẹ̀sìn àjòjì, wọ́n fi ẹ̀sìn àjòjì wọ́n fi tan Pẹ́là jẹ. Wọ́n ní kí Pẹ́là ó gba Islam, pé tó bá ti gba Islam pé Ọlọ́run ọba ń bẹ lẹ́yìn ẹ̀, pé Ọlọ́run ọba dúró tì í, pé gbogbo tó bá ń ṣe ní Ọlọ́run ọba máa ń wà pẹ̀lú ẹ̀. Bàbá wa Pẹ́là gba Islam lóòótọ́.
ǹjẹ́ nígbà tí bàbá Pẹ́lá gba Islam lọ ǹjẹ́ ṣé lóòótọ́ ni Muhammad àti Ọlọ́run ṣé lóòótọ́ ni wọ́n dúró ti Pẹ́lá lẹ́yìn? Pẹ́lá ní agbára ológun, wọ́n dẹ̀ mọ̀ pé Pẹ́lá ò lè gbóògùn ẹ̀ sílẹ̀. Àwọn ni wọ́n wá sọ fún Pẹ́lá wípé nígbà tó bá ti fẹ́ kírun má lo nǹkan agbára, gbé nǹkan agbára ẹ sílẹ̀ nígbà tó bá ti fẹ́ kírun. Ẹ wo ọgbọ́n àrékérekè tí wọ́n fi tan Pẹ́lá pé bàbá Pẹ́lá o, nígbà tó bá ti fẹ́ kírun o, gbogbo nǹkan agbára tí ń bẹ lọ́wọ́ ẹ o má lò ó, pé Ọlọ́run ọba dúró tì ọ́, Ọlọ́run ọba sì ń bẹ lẹ́yìn ẹ, Ọlọ́run ọba wà pẹ̀lú ẹ gédégbé. Ọgbọ́n àti àlùmọ̀kọ́rí tí wọ́n fi tan bàbá wa Pẹ́lá rèé. Ṣùgbọ́n nígbà tí àwọn tí wọ́n padà wá pa Pẹ́lá dé, ìgbà wo gan ni wọ́n pa Pẹ́lá, níbo ni wọ́n pa Pẹ́lá sí, báwo gan ni wọ́n ṣe pa Pẹ́lá? Wọ́n rí pé Pẹ́lá ń ṣe àdúrà lọ́wọ́, wọ́n rí pé Pẹ́lá ń ṣe kí ni o, Pẹ́lá ń kírun lọ́wọ́, wọ́n rí pé Pẹ́lá ń ṣe àdúrà lọ́wọ́ bó ṣe máa ń ṣàdúrà sí Ọlọ́run. Ìgbà yìí gangan ni àwọn tí wọ́n fẹ́ pa Pẹ́lá dé o. Ìrun tí Pẹ́lá ń kí ò lè gba Pẹ́lá la o, àdúrà ìrun tí Pẹ́lá ń ṣe ò lè gba Pẹ́lá o. Wọ́n gbẹ̀mí Professor Pẹ́lá nítorí pé ó gbà wípé lóòótọ́ àwọn mùsùlùmí yìí ohun tí wọ́n gbé dání òtítọ́ ni, ọ̀rọ̀ tí wọ́n bá sọ fún àwọn òótọ́ ni, ohun tí wọ́n fi ń sọ̀rọ̀ fáwọn òótọ́ ni. Ẹ wo bí wọ́n ṣe fi ẹ̀sìn bí wọ́n fi tan Pẹ́lá, ẹ wo bí wọ́n ṣe fi ẹ̀sìn bí wọ́n ṣe rí pé wọ́n pa Pẹ́lá lọ́jọ́ àìtí pé. Ṣé lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára ńlẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n nífọ̀n tí wọ́n lè kánná ńlẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lóògùn ó ní wọ́n ti fi ẹ̀sìn Islam ni wọ́n ti fi gba agbára kúrò lọ́wọ́ wọn. Ó ní wọ́n ti fi ẹ̀sìn Islam ni wọ́n ti fi gba tó jẹ́ agbára kúrò lọ́wọ́ wọn, ni wọ́n ti fi tàn wọ́n. Èmi àti àáfàá kan ọ̀ọ́ká ní pé mo bá àáfàá yẹn sọ̀rọ̀, mi ò mọ bọ́rọ̀ yẹn ṣe jẹ́. Àáfàá yẹn sọ fún mi pé bàbá tó bí bàbá wọn a máa sọ nígbà tí wọ́n mú Islam wọ ilẹ̀ Yorùbá, ó ní àwọn tí wọ́n bá jẹ́ àwọn oníṣẹ̀ṣe ni àwọn máa ń target. Bàbá wọn sọ bẹ́ẹ̀. Ó ní tí wọ́n bá wá target wọn, ẹ wá wo strategy tó ní wọ́n ń lò, ẹ wò ó. Ó ní nígbà tí wọ́n bá ní kí wọ́n gba Islam, wọ́n á ní kí wọ́n lọ kó oògùn wọn wá. Ó ní tán bá wá kó oògùn wọn dé, ó ní bàbá àwọn máa sọ fún wípé kí ni iṣẹ́ tẹ́lẹ̀ yìí ń ṣe. Tán bá wá ní pé eléyìí o, mọ́ darí kan ni o, tá a bá darí sọ apá, apá máa ń pa, tá a bá darí sọ ìrókò, ìrókò máa ń kó, tá a bá darí sọ olúwéré a máa ń fani lásọ yá. Àbáwo là á ṣe lò ó? Ó ní wà tá a bá ti mélè, tá a mélè, tá a fi sí gbẹ́rẹ́, tá a fi sí ló bá tán. Ó ní bàbá àwọn sọ wípé nígbà tí àwọn ẹni yìí bá lọlé, bàbá àwọn a máa ṣe bí àwọn ẹni wọn a máa ṣe bí àwọn tí wọ́n ní wọ́n gba Islam bí wọ́n ṣe wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á dẹ̀ fi sí orí wọn, ó ní wọ́n á tún fi kún agbára àlùkùránì tí wọ́n ní. Ó ní bí àwọn tí wọ́n sọ pé àwọn mú Islam wá nígbà náà bí wọ́n ṣe lo gbogbo wọ́n ṣe gba agbára lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe tí wọ́n bá ń gbà náà nìyẹn. Ó ní ìwé ogun wọn dẹ̀rẹ̀, ó ní wọn ò jú dànù torí pé bàbá àwọn gangan tún fi ìwé àwọn ìwé ogun yẹn, bàbá àwọn gangan tún fi àwọn kankan wọ́n fi hàn àwọn. Wọ́n wá ń transfer láti orí ọmọ sáwọn ọmọ sáwọn ọmọ sáwọn ọmọ. Olófi jẹ́ pé lónìí tẹ́ ẹ bá rí àwọn àáfàá ọ̀pọ̀lọpọ̀ wọn lóníṣègùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá lónìí àwọn lóníṣègùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá lónìí àwọn la dáhùn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ni wọ́n máa sọ ìwé àtegbò fún yín tí ò sí nínú Quran, tí ò sí nínú Bible. Ṣé ilé-ike Mọ́ríkàsì ni wọ́n ti kọ́ ni? Ṣé Saudi ni wọ́n ti kọ́ ni? Ṣé Yemen ni wọ́n ti kọ́ ni? Bọ́ torí pé agbára tí àwọn tí wọ́n gba Islam, agbára tí àwọn babalá wọn ti gbà lọ́wọ́ wọn ni wọ́n gbé fáwọn ọmọ. Bó dẹ̀ ṣe rí nìyẹn ló fi jẹ́ wípé má fi ara ẹ sílẹ̀ kó sọ wípé o ò ní mú ojú tó ara ẹ.
torí pé níbi tí nǹkan wá dé lónìí, níbi tí nǹkan dé lónìí nílẹ̀ Yorùbá ó ti dojú ẹ̀. torí pé ẹgbọ́n tí arákùnrin sọ pé ewu ń bẹ lóko ló ń gẹ́. Wọ́n rán òun sí ọmọ Yorùbá, wọ́n ní kóun ó jíṣẹ́ fún ọmọ Yorùbá, wọ́n ní kóun ó sọ̀rọ̀ fún ọmọ Yorùbá wípé kí wọ́n ó gbáradì, ogun ń bọ̀. Òun Ọ̀rànmíyàn sì rèé, òun dúró tì wọ́n, òun bẹ lẹ́yìn wọn. Kò sọ pé ká má gbáradì, kò ní ká má múra kalẹ̀, kò ní ká má gbìyànjú àti defend ara wa. Torí náà mo rọ̀ wá, ẹ jẹ́ kí gbogbo padà sílé. Ìwọ tí wọ́n fún ní nǹkan kó lò ó, ìwọ tí wọ́n fún ní nǹkan kó jẹ́, kò sí nǹkan kan tí fi ń ṣe níbi kìí ṣe wípé níwọ̀n ìgbà tó o bá ti bá tọmọ làkejì jẹ́, tó jẹ́ wípé òfin fẹ́ fi protect ara ẹni, is better you do, so that you will not learn in a hard way. You will not learn in a hard way. Àwọn nǹkan tá à ń sọ fún wa yìí, mo fẹ́ kí gbogbo wa ó mú dání gẹ́gẹ́ bí tó jẹ́ wípé yóò mọ jẹ́ ní tí a ó mọ fi ṣèrántí fún ara wa wípé kò sí bó ti wulẹ̀ kó burú tó, ìran Yorùbá ni wá, a ò sì gbọ́dọ̀ gbà kí ẹnikẹ́ni ó tẹ̀ wá mọ́rẹ̀. Tá a bá wá múra, tá a bá múra, omi ó padà wá tẹ̀yìn bọ̀gbìn wa lẹ́nu. Ṣé ẹ̀tọ́ èmi àti ẹni kí ìran Yorùbá ó parun ni? Ṣé ẹ̀tọ́ èmi àti ẹni kí ìran Yorùbá ó run ni? Ṣé inú èmi àti ẹ sì gbọ́dọ̀ dùn lérí kí ìran Yorùbá ó padà wá parẹ́ lérí àwọn ẹni tí wọ́n fẹ́ Islamize ilẹ̀ Yorùbá? Ewu ń bẹ lóko ló ń gẹ́ o, ló ń gẹ́gẹ́ fún alára rẹ̀, ewu ni. Ẹ jẹ́ ká lọ gbọ́ ohun tí arákùnrin wa Ṣeun Kútì, ohun tó sọ nípa ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí. Torí pé àwọn tí wọ́n ní ojú inú, wọn ò ṣaláì má sọ ọ̀rọ̀ kan àbí méjì lórí ọ̀rọ̀ yìí. Lẹ́lẹ̀ tó yẹ pé ó yẹ kí èmi àti ẹ ó gbọ́, torí pé ohun tí ó padà wá ṣe èmi àti ẹ láǹfààní ni. Ẹ rí, ẹ gbọ́ ohun tí arákùnrin yìí, ẹ gbọ́ ohun tó sọ níbí yìí. If you Yoruba Muslims are so innocent, if Yoruba Muslims are so innocent, how did the Yoruba people lose Ilorin to Islam, to the Islamists? Why is there an emir in it? Okay, it is long ago. Oh yeah, give us Ilorin back. If it is long ago, remove your emir from Ilorin. Why is the emir still in Ilorin? If it was, don't we know that Ilorin is Yoruba land? Why is your emir still there? Can you remove your emir from Ilorin, please? After you tried to kill us in Southwest 2 times, you tried to exterminate us, we defeated you in battle. You are not using our victory against you that subdued you. You Yoruba traitors that went with Afonja and the Muslims. Do you want me to tell you your stories, Yoruba Muslims? Do you want to know your story? That you are the ones that went with fought behind Afonja with the Muslims to try and destroy Yoruba land on behalf of Islam and Northerners, that you all gather here today. All Muslims will gather around and be saying, we want to remove ourselves from Northern. And when you are the people that brought Islam into our lives, try to kill us and steal everything we have for the Northerners, you Yoruba Muslims. Why are Yoruba Muslims not like the Northern Muslims? Because we kicked your ass. We beat the living daylight out of you. We beat you very well. That till today, misbehave. We beat you very well. That's why Yoruba Muslims cannot misbehave. They were dealt with. They understand what it means to try and fuck with us over here. We dealt with them. That's why you don't do anything. Don't act like you are better than the Northern Muslims. They're not better. You just don't have the clout. You don't have the power. You don't have the numbers to play that your game here. So Yoruba Muslims, be quiet while I'm talking to your Northern brothers. You are the same as them. Go to Ilorin and see the way you behave there. Go to Ilorin, they're cutting people's hair. These bad people, they just cut your hair on the street. Say because you have afro. Why would you have afro? Islam is a problem. We have to address it. Anyway, let me read from the Quran.
So not from the Quran, but translations. Let me read translations from the Quran, about what this God thinks of us. The unbelievers, the infidels, the kafirs. I mean, how can these people say you are when you have this kind of words to describe people that don't agree with you? Infidel. That one too is not in the Quran. There's a politics, there's a game here. We, the people, are trapped in the middle. Arabic imperialists, European imperialists, everybody siphoning, stealing, drawing blood out of Africa, using African people as the scapegoat. It is the same whether or not you forewarn them, the unbelievers. They will have no faith. Quran 2, chapter 6. God will mock them, God will mock them and keep them long in sin, blundering blindly along. 2:15. A fire whose fuel is men and stones awaits them. Quran 2:24. They will be rewarded with disgrace in this world and with grievous punishment on the day of resurrection. Quran 2:85. God's curse be upon the infidels. Quran 2:89. They have incurred God's most inexorable wrath, and ignominious punishment awaits them. Quran 2:90. God is the enemy of the unbelievers. Quran 2:98. The unbelievers among the people of the book, Christian and Jews that is, and the pagans, we resent that any blessing should have been sent down to you from your Lord. Quran 2:105. They shall be held up to shame in this world and sternly punished in the hereafter. Quran 2:114. Those to whom we have given the book and who read it as it ought to be read truly believe in it. Those that deny it shall assuredly be lost. Quran 2:122. We shall let them live a while. See, this is tolerance. This is the tolerance they talk about. Listen to it. We shall let them live a while, and then shall drag them to the scourge of the fire. That's why they burn people after they kill them. Evil shall be their fate. Now before I continue, let me even continue. Let me keep giving you gems upon gems. People keep saying how beautifully these holy books are written. I read them. I've read the Bible. There's nothing beautiful about what's in the Bible. Full of blood, mayhem, trickery, stealing, killing, genocide, lies, manipulation, ego. You understand? This is what is in there. Let's continue. Fighting is obligatory for you, much as you dislike it, but you may hate a thing although it is good for you, and love a thing although it is bad for you. God knows, but you know not. Quran 2:16. They will not cease to fight against you until they force you to renounce your faith, if they are able. But whoever of you recants and dies an unbeliever, his work shall come to nothing in this world and in the world to come. Such men shall be the tenants of hell, wherein they shall abide forever. Those that have embraced the faith and those that have fled their land and fought for the cause of God may hope for God's mercy. 2:17 to 18. God does not guide the evildoers. God does not guide the unbelievers. The evildoers, we have none to help them. God guidance. So when you fight everywhere, fight, yet you are religion of peace. As I Kai, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òun lẹ ti gbọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kí èmi àti ẹ ó mọ̀ òun la tún ti mọ̀ yìí, bẹ́ẹ̀ ó pọ̀ ó jù bẹ́ẹ̀ lọ, but mo nígbàgbọ́ wípé àbọ̀ ọ̀rọ̀ báyìí là ń sọ fọmọlúwàbí tó bá dẹnu ẹyọ dìde. Nígbà tí wàhálà tó ṣẹlẹ̀ láàrin Israel àti Gaza, wọn ò dúró lórúkọ Jésù kí wọn ó tó gbèjà ara wọn. Wọn ò ṣe kí ni? Wọn ò dúró lórúkọ Jésù kí wọn tó ṣe kí ni o? Kí wọn ó tó gbèjà ara wọn. Wọn ò dúró de orúkọ Jésù kí wọn ó tó jà. Níṣe ni wọ́n jáde pẹ̀lú tí wọ́n mọ̀ wípé ó yẹ káwọn fi jà, kí
kí wọ́n sọ pé kí Olódùmarè kó ran àwọn lọ́wọ́. Látàrí ìdí èyí, ẹ má ṣe jẹ́ kí a wo ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lónìí, ẹ má jẹ́ ká fi ojú tẹ̀mbẹ̀lẹ̀ mú. Àwọn tọ́rọ̀ yìí kàn, ìdílé tó kàn, àwọn ló lè sọ aburú tí nǹkan wọ̀nyí tó ti dá sí ìdílé wọn lọ́rùn. Àwọn ni wọ́n lè sọ aburú tí nǹkan wọ̀nyí tó ti ṣẹlẹ̀ ní ìdílé wọn. Mo gbà wípé Olódùmarè yóò ràn wọ́n lójú. Aburú ò ní kàn ọ́, kò ní kan èmi, kò ní kan ẹbí wa, àmọ́ kó má bàa wá ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe kíni o, láti dáàbò bora wa. Wọ́n ní bí Ọlọ́run bá ń ṣọ́ ẹ, wọ́n ní kí ìwọ náà ó máa ṣọ́ rẹ̀. Ẹ jẹ́ ká ṣọ́ ara wa, ẹ jẹ́ ká dáàbò bo àdúgbò ara wa, ẹ jẹ́ ká fọ̀mù débò security eléyìí tí ó lè jẹ́ kí ààbò kó wà ní agbègbè, ní community wa, láti rí wípé ààbò tó péye ó ń bẹ fún wa. Ìjọba ò ní ààbò kankan tí wọ́n fẹ́ ṣe fún wa o. Nígbà tó bá lè mú àwọn wọ̀nyí wọ ilé ìjọba, pa àwọn ìjọba tó ń gba ẹ̀tọ́ ìjọba jáde, kí wá ní tiwa tá a jẹ́ ẹran lásán. Bí kì í ṣe wípé àkókò tá a wà yìí, àkókò ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, láti rí wípé a dáàbò bo ara wa ni. Wọn ò ní fi ẹ̀mí wa di, wọn ò ní fi ara wa di. Gbogbo apápátá tá a jọ jẹ ọrọ̀ àti adùn tó ń bẹ nínú ayé tuntun ibi tí Olódùmarè tó mú wa lọ. Gbogbo ẹ̀yin tí wà pátá ni pé ẹ jẹ́ ká rántí pé ẹ má ṣe rìn òru lásìkò tá a wà yìí. Orílẹ̀-èdè Nàìjíríà ó ń kún fún ẹ̀jẹ̀, ó kún fún wàhálà. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tí wọ́n bá jáde kúrò nílé, a máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ pé kí Olódùmarè kó jẹ́ kí wọ́n padà délé láyọ̀ àti àlàáfíà ni. Bí nǹkan ṣe rí lásìkò ìsìn, òun náà nìyẹn. Ó sì ṣe gbà lásìkò ìsìn, òun náà nìyẹn. Ló fi jẹ́ wípé sùúrù òun náà ni tí gbogbo wa tá a jọ fi tó. A wá máa bẹ Ọlọ́run pé kí Olódùmarè kó má jẹ́ kí aburú kó ṣẹlẹ̀ sí wa. Bíbẹ Ọlọ́run yìí, òun ni yóò lè tètè ràn wá lọ́wọ́ láti lè tètè kúrò bọ́ lọ́wọ́ ogun tá a wà. Wọ́n pè ní agbára Ọlọ́run, Olódùmarè yóò ràn èmi àti ẹ lọ́wọ́. Olódùmarè yóò sì ṣàánú fún wa. Olódùmarè yóò bá wa ṣẹ́gun, nítorí pé kò sí ẹnikẹ́ni tó lè bá wa ṣẹ́gun bí kì í ṣe ọba tó dá èmi àti ẹnìkan, tó mọ̀ wá nìkan, òun ló lè gbà wá. Àwa tá à ń pariwo yìí náà, à ń jẹ́ káyìn mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́ fún ala rẹ̀, ewu ni. Kò sì sí ọ̀nà míì láti lè ṣẹ́gun ewu yìí bí kì í ṣe wípé ká mójútó agbègbè àti ibikíbi tí ẹnì kankan wà tá a bá wà. À ń rọ àwọn baálẹ̀, àwọn níjòyè, àwọn lọ́balọ́ba, àwọn olórí ìjọ àtàwọn olórí ìlú wípé pánsá ò fura, pánsá já, àjà ò fura, àjà jìn. Onílé tí ò bá fura, ó lè, a máa kóró ilé bẹ́ẹ̀. Ẹ ti bọ́ sójú ẹ̀. Kí la rí gbọ́ lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí Ayekooto TV. Ẹ má gbé kúrò níbẹ̀, kájọ máa bẹ́ tó pọ̀. Ẹ má gbàgbé láti like, comment, share. Ní pàápàá jùlọ, ẹ subscribe sórí Ayekooto TV. Ayekooto TV, ìkànnì tiwantiwa.